ọwọ́ rúgalè ẹrú mọ́ galè ẹ jogun omi o tí wọ́n bá ń tì yín ẹ má ti ra yín gbọ̀ngbọ̀n. Wọ́n ń tì yín ni kódà wọ́n ń tàn yín pẹ̀lú. Wọ́n ń tì yín ni mo ṣe bí wọ́n ní abánidá kì í bá ní débẹ̀ abánidébẹ̀ kì í bá ní tán. On the long run at the end of the day ẹ̀yin nìkan ni ó kù ẹ̀yin nìkan lè máa wà níbẹ̀. Ẹ tètè ronú báyìí nísìnyí kẹ́ má bàa fi ka àbámọ̀ bọ̀nu torí àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ o. Wọ́n ní àbámọ̀ ká má ṣe àṣetọ́wádà pọ̀. Ká dàbámọ̀ kódà gé kajẹdánwò nígbà tẹ́ ẹ̀ bá fọwọ́ síbi tọ́wọ́ gbé bẹ́ẹ̀ lọ́mọdé yìí kò mẹ́lá o. Ó wá ló ń mẹ́là kátakátá ọ̀rọ̀ yín dàbí ẹni tí wọ́n ní kó ṣe tó dáhùn tó lóun ò lè ṣe tó ẹ jọ̀ọ́ ṣé kò ti ṣe kọjá tó báyìí. This is also applicable sáwọn tí ò lè sọ sorry má bínú when in actual fact àìlè sọ sorry ní ọ̀pọ̀ ìgbà ló máa ń lead sí jẹ̀bi. Say sorry so that you wouldn't be sorry. You wouldn't be very very regrettably sorry. Kí ló wà níbẹ̀? Waiting there kí ló wà níbẹ̀? Tẹ́ wá sọ̀rọ̀ yín di kan tẹ́ ń jọ́bẹ̀ káàkiri. Àìmọye nǹkan tó ti bàjẹ́ kọjá àtúnṣe lórí ìjẹ̀bi. Àìmọye nǹkan tó ti sọnù, àìmọye ẹ̀mí tó ti lọ, àìmọye ìjẹ̀bi casualties lórí ẹ̀bi lórí ẹ̀ lè sọ sorry ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin àjìjẹ̀bi ẹ̀ ń gun ẹṣin lọ káyé èèyàn mọ́lé inú yín dùn tó jẹ́ pé ẹsẹ̀ lásán ni wọ́n wá fi ká ìpọ̀nrí máa pọ́npọ̀n ìyá láyà ayé mọ́lé. Ṣíọ. Ẹ ń fi ọ̀bọ lọ̀yàn ní ìsìn. Ẹ rí nǹkan kan sọ o tó jẹ́ pé nígbà tí ààrẹ tó bá fi ti yín lọ́yìn báyìí káì tègbétègbé lẹ máa gbà torí pé ìbùkún ni fẹ́ni tó fọ̀bọ lọ̀yàn ègbé ni fẹ́ni tó gbà á. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ègún ẹ̀yin àjìjẹ̀bi ó ti dé torí pé kí ni
ẹ ti gbà á. Eégún ẹ̀yìn àjìjẹ̀bi tó tún wá kọjó. Nígbà tí Títàrí bá bẹ̀rẹ̀ display tó ń ṣe acrobatics gbogbo gymnastics fún yín. Ẹ máa wòran ní o, kódà ìran wíwò yín seasonal ní o, seasonal one ní ẹ ní wò tán. Torí wọ́n ní eégún tó bá kọjó ìran báyìí ni ó wò gbẹ̀yìn, tó túmọ̀ sí he who laughs last laughs best. Ìran lẹ máa wò. Nígbà tí àsìkò àríbá tó láti jà ẹ ní dúró. Àní kẹ́ ẹ sọ sorry, kẹ́ ẹ má ba so sorry. Kí ló wà ńbẹ̀? Má bínú. Mo ṣe ohun tí kò dáa. Ó dáa, mo jẹ̀bi. Mo gbà mo jẹ̀bi. Má bínú, dáríjì mí. After all, tẹ́lẹ̀bí bá ti mẹjọ ẹ̀ lẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ tàbí ìdọ̀bálẹ̀. Kò ní pẹ́ o. Ó ti tán. Saying sorry and meaning it is very important. Tí a bá sọ properly. A lot of wounds ló máa wà healed bó tilẹ̀ jẹ́ pé ojú àpá kò lè jojú ara. Ẹyin lóhun tó bá ti fọ́ kò ṣeé kó jọ mọ́ o. Òwú lóhun. Òwú lọ̀rọ̀. Ṣé bí wọ́n ní òwúyẹ́wuyẹ̀wúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀. Ẹ jẹ́ mọ̀ pé òwú bó ṣe fúyẹ́ tó yẹ ó tún wúwo o. Torí bí wọ́n bá ṣe lò ní. Kí ló wà ńbẹ̀? Ká sọ má bínú. Tá bá pẹ́ lórí míkímí ìṣìkéèṣì ó máa ń báyàn níbẹ̀ dáadáa gan pẹ̀lú. Sorry, má bínú. Mo gbà pé mo jẹ̀bi, ẹ jẹ́ ká máa sọ dáadáa o. Lóòrèkóòrè pẹ̀lú. Ṣebí ká ti fẹnu sọ ni. Ṣebí ká ti la rẹ̀ ká pàdé ni. Kò ṣáà ná yín lówó. Kò ṣáà ná yín ní nǹkan kan. Ẹ jẹ́ ká máa sọ o. Ẹnu tá a fi bàjẹ́ náà, òun náà ni ká fi tún ṣe o. Tí a bá sì jàre náà, ẹ má jẹ́ ká fakàn sí o. Well, àárẹ̀ is a good thing after all. Victory láre sá. Little victory is better than no victory at all. Well, bóyá lẹ tiẹ̀ mọ̀ pé àárẹ̀ náà máa ń jà. Bẹ́ẹ̀ àárẹ̀ náà máa ń jà o. Ìjà àárẹ̀. Ìjà àárẹ̀. Tá a bá pe eré akọni àfidànilọ́lẹ̀ gàrà. Ìjà àárẹ̀ ó burú jù tẹ̀bí lọ.
nígbà tí àsìkò àárẹ̀ bá tó. Ẹsẹ̀ ló wá máa fi ká ìpòrí máa pọ́pọ̀ ìyá láyà yín mọ́lé. Ṣebí ariwo lẹ̀bi ń ná, aláriwo lájíjẹ bí alágbára má mèrò ìwà ló sì ń hù pẹ̀lú. Ṣùgbọ́n àre káre láyé àre, ẹni tí ṣọ̀gọ́ àre tó bá tojú ẹ̀jà kò ní bá wọn bọ́ba kòso láyé fábàdà, kódà kò ní sanrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Àre tí àre bá tọ́ sí yín tó flash yín, tó beep yín, tó peck yín, ẹ gbà pé peck of death ni fẹ̀yìn àjíjẹ̀bí. Ká má tí wá sọ tí àre bá kiss tàbí tó embrace yín, ó di gbére ṣòkòtò wèrè tí yín bá yín finally nìyẹn. Tí tsunami àre tó bá rú gàlẹ̀, ẹrú mọ́ gàlẹ̀, tí ẹrú mọ́ gàlẹ̀ tsunami àre tó bá dìde, ẹni dúró. Tí season film àre tó bá bẹ̀rẹ̀, ní ìwòtán o, torí ẹni tó bá rí ibi tí àre ti jà tó ti palẹ̀ láró, kò ní bá wọn láyé jíjẹ̀bi mọ́. Oníkálukú lọ kọ ọwọ́ ọmọ wọn báṣọ. Ẹ lọ kọ ọwọ́ ọmọ yín bọ́ṣọ́ o. Àre àbíkí ńlá. Kí lẹ fi ń ṣeré yìí? Tí ìgúnnu kó àre tó bá nàró, tó nà tán, tí ọ̀pá tẹ́rẹ́ tó kọlẹ̀ tó kànrun àre tó bá nàró, OMG, oh my God, àfin gbogbo ẹ̀yin àjíjẹ̀bí, àfin yamayati káì. A fún yín nífẹ̀kúfẹ̀ẹ́, a ti lọ sin yín lẹ́gbàjọ. Ẹ jẹ́ káìkàìkàì. Ẹ jẹ́ sọ́nọ́bọ̀ bíi ìsìyà. Ẹ jẹ́ fọwọ́ síbi tọ́wọ́ gbé. Ṣé ìjẹ̀bi? Ìjẹ̀bi lẹ́rọ pó gbóná. Tẹ bá rí ti tàre, ìjàre tó bá bẹ̀rẹ̀, àwọn tí ó lọ sí, àwọn tí ó fara gbá, yóò pọ̀ o, yóò gbóná jẹjẹ ju volcano lọ. Volcanic eruption lẹ máa pè é. Ní dúró
kí lẹ ti rójú olóró sí? Òkè àrè, ha, ìgbà ọkọ yín, ìgbà àdá yín. Yẹn wá ń bókè àrè dìtẹ̀. Ta ni kò ṣàìmọ̀ pé òkè ni ó rẹ́yìn yín, ṣọ́ bàǹkà ni ó ti ṣọ́ jù. Ẹ ṣáà mọ̀, ẹ mọ̀ scores now. Kíá, ṣé ẹ ti gbọ́ bí ó dé sí rí? Kíákíá báyìí. With immediate alacrity lẹ máa gbọ́ bí tẹ máa dé sí. Ṣé ẹ fẹ́ gbọ́ candid advice? Ẹ má lọ tó àárẹ̀ o. Ẹ má níyà torí ó jẹ́ àárẹ̀ tútù ojú tó rọlẹ̀ nírọ̀rẹ́ sọ torí ṣé ẹ máa gbọ́ odò àárẹ̀ tẹ́ ń fojú rẹ́ náà tẹ́ ń fojú kamalize ó máa gbé yín lọ á gbé yín lọ tèfètèfè. So ẹ rọra fẹ̀sí yín mọ níwọ̀n o, kẹ́ ẹ fọ̀rọ̀ mọ́ náà lọ́kàn, kẹ́ ẹ gbà, ẹ rọra gbẹ̀bí yín lẹ́bi, kẹ́ ẹ túwálè, kẹ́ ẹ káwọ́ sókè, kẹ́ ẹ sì má jẹun pátá bíi tí wù ó mọ ló bá tán, kẹ́ ẹ sì ṣàtúnṣe. Kò jù bẹ́ẹ̀ lọ, ìdẹ̀ra bá dé o. Àlàáfíà bá dé o, gbogbo mùtúmùwà. Torí kò sẹ́ni fẹ́ injustice o. Everybody clamours for justice in anything and everything. Ẹ jẹ́ ká rí i pé ó wà justified. Bó tilẹ̀ jẹ́ pé we live in an unjust world and society, ṣùgbọ́n a lè ṣàtúnṣe. Tẹ́ bá jẹ̀bi tẹ́ sì gbà, táwọn náà jẹ̀bi táwọn náà gbà, tí gbogbo àwọn ajẹ̀bi tí wọ́n gbà pé àwọn jẹ̀bi, ṣé ẹ rí pé kò ní síjà, kò ní síbínú. Tàbí ẹ̀hónú tàbí ìtara òdì. Kò tiẹ̀ ní sí pile up or build up. À ń bọ̀sibọ̀si. Táwa dé the point of boomerang. Torí ẹ jẹ́ ká fọ̀rọ̀ ìṣirò ara wa. Kódà àgùntàn tẹ́ ẹ rí yẹn, téèyàn bá sunkàn gírí, á fọhùn bí èèyàn, tá sì géni jẹ pẹ̀lú. Tó ẹ jẹ́ ká gbadé fáládé o, ẹ jẹ́ ká gbóyè fólóyè, ẹ jẹ́ ká gbáre fáláre. Àṣà kì í bínú orí ká fi fìlà dé ìdí. Àdẹ̀dẹ̀ bínú ojú ká wá ní àtẹ́lẹsẹ̀ la máa fi ríran. Kí
kíní yóò ní ṣí aré is aré ẹbí is ẹbí ẹ jẹ́ a dẹ́kun gbogbo rọ̀bọ̀rébé ìjà àjàkú akátá ìjà tí ò nídìí ijó dọ́là kì í tún nǹkan ṣe orúkọ ní fi sọ ni o orúkọ tí ìyá àti bàbá ò sọ yín tíjà wá ń sọ yín mo fẹ́ bi yín ni o mo ní kí n tún bi yín ni o ǹjẹ́ tí nǹkan bá dẹ̀yìn àtọmọlàkejì pọ̀ tó wá já sẹ́bi ǹjẹ́ ẹ máa ń gbà pé ẹ jẹ̀bi ṣé ẹ kì í lògbójú ṣé ẹ kì í ná gidi ṣé ẹ kì í dojú ẹ̀ rú mo tún ní kí n bi yín ni o ṣé máa ń jìjẹ̀bi ṣé ìjẹ̀bi tẹ́ ẹ jà ṣé nítorí ara yín ni àbálápẹpẹ lẹ́yìn supporters club ṣé kẹ́tì ẹ̀ tó jà kẹ́ tó sọ pé ẹ̀yin lágbájá báyìí ni máa dúró sí ẹ̀yin tàmẹ̀dù ni mo máa gbè sí ṣé ẹ ti ẹ̀ wádìí ọ̀rọ̀ ṣé ẹ mọ̀ dí ọ̀rọ̀ ṣé ẹ mọ̀ ó tó ọbẹ̀ àbẹ́ẹ̀kọ́ tó lódìlódì náà ni ṣé tẹ́ bá ṣe ohun tí ò dáa sọ́mọlàkejì tó jẹ́ pọ́dọ̀ yín ni má bínú fì sí ṣe máa sọ má bínú ǹjẹ́ tí ẹ lè sọ má bínú ṣé má bínú akínigán ni lẹ́ṣẹ̀ ni àbí má bínú orí ahọ́n ṣé má bínú dọ́kàndọ́kàn lẹ́sọ ni àbí má bínú ṣá àbẹ́ ẹ̀ tẹ̀ ń bìkítà kò kàn yín láti sọ má bínú bó tilẹ̀ jẹ́ pé ẹ mọ̀ lótìtọ́ àti lódodo pé ọ̀dọ̀ yín ni má bínú ọ̀dọ̀ yín ló fì sí ẹ̀yin ló tọ́ sí láti sọ má bínú ẹ̀yin lẹ ní láti ṣàtúnṣe ibẹ̀ ǹjẹ́ tí ẹ lè ṣàtúnṣe ǹjẹ́ tí ẹ máa ń ṣàtúnṣe ìjà àtúnṣe tí ẹ wù yín láti ṣe nígbà tẹ ẹ jàjà kan tẹ ẹ lẹ́ẹ̀parí ẹ̀ tẹ ẹ lẹ́ẹ̀ní láwó tó dayé àtúnwá ọjọ́ wo gan-an lẹ tó wá fẹ́ jà mí ọjọ́ mélòó la máa lò láyé tá à ń wẹ̀wù rin ṣé ìjẹ̀bi tẹ́ ẹ̀ ń jà yìí mo fẹ́ bi yín ni o tẹ́ bá ń jìjẹ̀bi ṣé lórí òtítọ́ ni àbí lórí irọ́ ṣé lórí justice lẹ́ ń jìjẹ̀bi lé ni àbí lórí injustice ẹ jẹ́ àròore o ká wúre torí ọ̀rọ̀ kan lẹ̀kan baálé yóò kan jẹ́jẹ́ mo jókòó mi o ẹ jẹ́ ká rò dáadáa torí àwọn ọmọ torí ọmọ torí àwọn ọmọ ǹjẹ́ tiẹ̀ máa ń ṣépè ṣé lórí àrélẹ̀ ń ṣépè sí ni àbí lórí ẹ̀bí ṣé ẹ ti rò pé ó yẹ kẹ́ ẹ máa ṣépè ṣá ǹjẹ́ èpè ó tọ́ sẹ́nu abiyamọ bóyá èpè tẹ ẹ mọ̀ọ́mọ̀ ṣẹ́ ni o bóyá èpè tẹ ẹ finú fídọ̀ ṣẹ́ ni o àbí èyí tẹ ẹ forí ahọ́n ṣẹ́ ṣó tiẹ̀ yẹ kẹ́ ẹ máa ṣépè
pè takọtabo kẹ́ ẹ máa gégùn lórí ẹ̀bi. Ǹjẹ́ tí ẹ mọ ohun tó rọ̀ mí pé? Ǹjẹ́ tí ẹ mọ ohun tó rọ̀ mọ́ ìjà? Ẹ jẹ́ ká rò ó tó gẹ́ o. Ó tó gẹ́ o. Kóníkálukú tọwọ́ ọmọ ẹ̀ bọṣọ o. Ẹ jogun omi o. Ẹ jẹ́ kálàáfíà jọba o. Nínú ilé wa, nínú ìdílé wa, nínú ẹbí wa, láàrin ọmọ ìyá wa, láàrin ọbàkan wa, láwùjọ wa. Kò síbi tọ́rọ̀ yóò ṣẹ̀ sí o tẹ́ ẹ sì mọ̀. Kóníkálukú lólórí jorí, lólúkújùkùn. Ẹ lọ ṣàtúnṣe o. Tó bá jọ̀wọ́ yín ní má bínú ló fì sí. Kò ná yín ní nǹkan kan o. Ẹ lọ sọ o. Tó bá jọ́dọ̀ yín níjẹ̀bi fì sí, kò ná yín ní nǹkan kan. Ẹ yógun jà. Kẹ́ ẹ sí mi dọ̀. Kẹ́ ẹ gbómi sùúrù mu. Kí gbogbo ẹ̀ lè tùbà. Kí gbogbo ẹ̀ lè túṣẹ. Ó dọwọ́ yín o. Àtúnṣe ibẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ o. Èmi ò mọ nǹkan kan o. Èmi kàn sọ tèmi ni o. Ṣùgbọ́n oníkálukú kó máa rókì lọ́kàn yín. Ibi tẹ́ ẹ kù sí, ibi tẹ́ ẹ túṣẹ́ kù sí, ẹ mọ̀ o. Ẹ yé jìjẹ̀bi o. Ẹ máa sọ má bínú o. Káláre má fakọ sí o. Ló bá tán o. Tán. Kì í dùn pọ̀. Ṣé báyìí náà lọ bẹ oge o. A kó ètò.